I'm so surprised to see that Baba is very, very active despite his age. In this particular part, we talk about what Baba is up to now. Most people that know you in this country, they know you through entertainment, the film industry. That's how most people know you. Very few people know you with lecturing job. As you said earlier, that you've been a lecturer. You were a lecturer for 37 years, I mean. 37 years, no AU. And then you retire. Instructor for dramatic art there. Yes, instructor. Instructor at dramatic art department, OAU, for 37 years. And you've retired now, it's been 18 years. Yes. And now you retire, and more distance that we've walked in this farm to get to where we are now. I think we use about 10 minutes or so. We use about 10 minutes to get to where we are. And oko yẹn ṣì lọ síwájú. And pẹ̀lú èjì torí tí mo fi sọmọ mi ní problem omi ni mo ṣe lọ sí ẹsẹ̀ odò mú ilẹ̀ lẹ́sẹ̀ odò yunifásitì ló nílẹ̀ tí mò ń dáko sí o mo dẹ̀ ti ń dá ní ìsìn 41 years. 41. 41 years. Wow. So why tẹ̀ fi jẹ́ pé ẹ ti ń dá kó tó di pé retire ní school ní university. But why tẹ̀ tó wáyé pé because this farm with what I'm saying even ọ̀dọ́ tó sì sọ pé òun ní egun òun tó bẹ́ẹ̀ gan ó lójú ọ̀dọ́ tó lè dá oko of this size. This farm is big. The little one tá a ti rìn láti. Kò tí ì big tó lójú tèmi tó bá jẹ́ pé àti mo wà ní ọ̀dọ́ ní nǹkan bíi 40 years ago èmi mo ń dáko kọjá odò tó ń ṣe bíríìjì sí lọ́nà parakẹ́ yẹn bí mo ṣe lóko tó fẹ̀ bí náà ni mo ní sí òkè odò dìmọ́ tí àgbà ń dé táwọn ọmọdé ti graduate tán ti fọ́n káàkiri tí àwọn ọmọ ló kù tó ń bá mi wá kò yìí àwọn ọmọ tán bá gbọ́lidé àwọn lọ kí grandpa wá bá grandpa ṣeré màá kó wọn wá sóko ara training náà nìyẹn ṣé bí èèyàn ló lọ read the Greek ìwọ tó jọmọ ọmọ mi bóyá law ló ń read ni o medicine ni o ìyẹn ò pé kó o mọ tẹ̀lé grandpa ẹ lọ sóko kó o mọ bọ́n ṣe èròlẹ̀ tí wọ́n ṣe gbin àgbàdo bọ́n ṣe gbin kínní àwọn náà gbin gbogbo ilé bá ní ẹ ṣe báyìí tán bá wá dé school ebi kọ́ọ̀sì tí wọ́n ń ṣe ní ọ́fíìsì tẹ́ bá wálé náà tún study Greek díẹ̀ àti kékeré oko náà máa kó wa lọ nígbà mo wà bí ọmọ 6 to 10 years tá a bá ti dóko àwa tá a kéré wọ́n á dáná wọ́n lè kó àgbàdo luná wọ́n lè kó iṣu àwọn iṣu kéékèèké báyìí irọ́ wọn níge àwọn iṣu kéékòókò wọ́n á bá a dá luná so that àwa àmọ̀ jẹ́ àwọn ẹ̀gbọ́n wa ó mọ̀ ṣiṣẹ́ so tó bá ti tó time tí mo jẹ iṣu bíi méjì mo mú mi màá wá lọ mú àlòkù àdátàn ẹ̀gbọ́n wa máa ti lò pàtì màá wá máa ro ẹsẹ̀ẹsẹ̀ àéré ẹsẹ̀ẹsẹ̀ àbàyẹn màá wá máa ro tí n bá wá ro nígbà tí ọ̀sẹ̀ kan bá fi máa ó lè ti débì sídìí ọ̀gẹ̀dẹ̀ ń bẹ̀ yẹn màá wá máa fi ọkọ́ kékeré màá máa fi wúlẹ̀ mo dẹ̀ máa gbìn àgbàdo sí i àgbàdo mi dẹ̀ máa fine ju àwọn tí wọ́n kúkú ń dáko ibẹ̀ ni bàbá tí máa wò pé iṣẹ́ tó bá wù tọmọ yìí máa ṣe afẹ́ ṣàgbẹ̀ o ẹ máa wò ẹ máa kíyèsí o dèní àgbẹ̀ yẹn dẹ̀ mọ́ mi lára sẹ́ẹ̀rì tí ń bá wá sóko mo lè sick. If you love this and want to see the continuation, you will be able to see it here. Click on the link here or the link in the description box. Once it's out, you can click and watch as many as you want. Thank you for your time. See you in the next one.